Praise the Lord. Hallelujah. Amen. Lórúkọ Jésù Kristi, ogun ayé ò ní borí wa. A kú àtàárọ̀, ẹ káalẹ́ dádì, ẹ káalẹ́ mọ́mì, ẹ káàsán, ẹ̀yin tẹ́ wà lọ́sàn, ẹ káàárọ̀, ẹ̀yin tẹ́ wà lọ́rọ̀. Lórúkọ Jésù, ẹnu wa máa gba ọpẹ́. Èní ni ogúnjọ́ nínú oṣù kẹrin. Mo gbàdúrà áńgẹ́lì tó ṣí ọjọ́ òní lórúkọ Jésù kó ṣílẹ̀kùn ìyanu fún yín. Áńgẹ́lì tó máa tilẹ̀kùn òní láàárín bí wákàtí mélòó tó kù yìí lórúkọ Jésù, ohun tá à ń fi ìbànújẹ́ pè ó yá kó tilẹ̀kùn nínú ayé yín. Ẹ jẹ́ bá mi pé àwọn èèyàn wa wọlé. God bless you sir, God bless you ma. Àti pẹ̀rú èyí o, èèmọ̀ ńlá, ìjà lọ́gbàjọba lọ́wọ́ ọ̀gá ológun. Ìkan nínú kòkòrò tí Ọlọ́run dá, ìkan nínú wọn ní ìjàlọ. Sójà àǹtí lòyìnbó korúkọ rẹ̀. Kòkòrò ìjàlọ tí mò ń sọ nípa rẹ̀, ó jẹ́ kòkòrò kan tí kò ní oró nínú, ṣùgbọ́n bí kò ti lóró nínú yẹn ara mi, wọ́n sì ní ìkà, wọ́n ní ohun ìjà tán fi ń buni jẹ. Àṣírí mìíràn ni wípé wọn kì í dárin, bó jẹ́ níyàn bó jẹ́ ránkò ló bọ́ sí wọn lọ́wọ́. Àwọn ìjàlọ wọn pé jẹ́ ni. Àti pẹ̀rú èyí o, èèmọ̀ ńlá, ìjà lọ́gbàjọba lọ́wọ́ ọ̀gá ológun. Gbogbo ẹ̀yin olùgbọ́ mi ẹ tẹ́tí sílẹ̀, ẹ farabalẹ̀ jẹ́jẹ́ kẹ́gbóhùn lẹ́nu mi. Ìtàn mi dá lórí o, ọ̀gá ológun àti ìjàlọ. God bless you sir, ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ sir. Lórúkọ Jésù ẹ ó rẹ́rìn ayọ̀. Ológun tí mò ń sọ nípa rẹ̀, gbogbo ìràwọ̀ ni kì í ṣe ti àwàdà. Ọ̀pọ̀ ọdún ló sì ti lò lẹ́nu iṣẹ́. Akọni lójú ìjà lọ̀gá ológun. Àìmọye ogun lọ̀gá ológun ti jà. Kò lọ sójú ogun rí kó má borí láyé. Àtàmátàsé sì ni olójú ìjà. Ìbọn rẹ̀ kì í jáde ò láì kan ẹ̀jẹ̀. Fún ọjọ́ yẹn ò mo ló lágbára. Gbogbo ẹni dúró tiẹ̀ láti já ẹbọ lọ́dún yìí lórúkọ Jésù Kristi ó máa borí gbogbo wọn o. Ẹ ń bá mi lọ ní dédé agogo 8 alẹ́ ọjọ́ yẹn, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ sọ́gá ológun. Kàyéfì ńlá àwọn ìjàlọ. God bless you. We are sorry for the network. Network yẹn rí bákan lé mi. Ìṣẹ̀lẹ̀ ńlá tí mo wí lábẹ́ igi ńlá kan òlò lórí ogun ló ti jókòó sí ló fẹ̀yìntì tó ń sinmi. Àbá síbẹ̀ o kò gbé ìbọn rẹ̀ sílẹ̀. Ó ti ń sinmi, akọni lójú ìjà ọ̀gá ológun. Àánú ṣe ni láyé ó ẹ ò rè mọ́. Àṣé láàrin ìjà lọ́lọ́gá ológun, ara mi ló jókòó sí. Kó tó fúnra ìjà lọ ti rọ́wọ́nu aṣọ o. Wàràwéré ìjà lọ ti wọnú ṣòkòtò. Ẹ káalẹ́ mọ́mì, Wọ́n ti wọnú ẹ káalẹ́ dádì. láì bẹ̀ṣù láì bẹ̀gbà àwọn ìjà lọ. Wọ́n ti ń ṣiṣẹ́ ìkà títí débi kọ́lọ́fín o ọ̀gá ológun. Ọ̀rọ̀ yìí kọjá ìfaradà kẹ́ máa gbọ́. Ọ̀gá jẹ́nẹ́rà kò mọ̀gbà tó ju ìbọn nù. Nígbà táwọn ìjà lọ bẹ̀rẹ̀ sí ní mú jẹ. Ẹ wá wo ìmọ̀ o, ìjà lọ gba ìbọn lọ́wọ́ olórí ogun. Ará mi kẹ́gbọ́, ọ̀gá ológun sá kúrò láàrin ìjà lọ. Ńṣe ni kò rántí láti gbé ìbọn rẹ̀. Bí
àwàdà ìjà lọ́gbàṣọ ó sì gbà ṣòkòtò èèmọ̀ ńlá o ìjà lọ́gbàṣọ lọ́rùn ọ̀gá ológun. It is a pity. Ìjà lọ inú aṣọ òlò lórí ogun ló ń bàjà lọ́wọ́ ara láyé wípé àwọn ọ̀tá o wọ́n ti dé ẹ̀yìn lójijì lọ́tà sọ pé kó káwọ́ rẹ̀ sókè. Ẹ wọ ọ̀nà tó gbà mú olórí ogun. Àní wọ́n ti fún ní bá. Mo gbàdúrà Ó mà ṣe o. àtẹ̀mí àti ẹyẹ. Ó ṣekú pa lágbára. Ohun àìkàsí ni. Gbogbo ẹni ń lépa wa lọ́dún ìpò òun máa mú wa dandan. Gbogbo ìlépa ọ̀tá lórí èmi àti ẹ̀sà. Àmín ni kí wọ́n tà lórúkọ Jésù Ọlọ́run máa sọ di asán. Gbogbo Kristẹni pátá ológun la jẹ́. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ló ní kòjìkò. Mo ní ẹ̀yin màmá ní oko lórí ogun. Ìfọ̀lọ́wọ́ sójà lágbára rẹ̀. Ẹ̀mí mímọ́ sí lágbára àwa Kristẹni. Àwọn kòkòrò ìjàlọ́ ò lábẹ́ aṣọ. Ẹ̀ṣẹ̀ tá ò kà sí ni tó ń pa lágbára. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ẹ jẹ́ ká ṣọ́ra. Ká kíyèsí àwọn ìwà tí a kò kà sí. Kí láwọn ìríra tí àwọ̀ ṣọ́bù mọ́lẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ o torí ó léwu. Ìjàlọ ni wọ́n. Mo ní wọ́n lè gba ìbọn lọ́wọ́ alágbára. God bless you, mommy. Kí wá súlẹ̀ dùn. Àní lórí pẹpẹ. Ìjàlọ nínú aṣọ ọ̀gá sọ́jà ni. Ìrántọ́lọ́run kò fi hàn ká sọ pé a rí. Mo ní ká fẹ̀tàn gbowó lọ́wọ́ ọmọ ìjọ o. Ìjàlọ nínú aṣọ olórí ogun ni. Ìránṣẹ́ Ọlọ́run wà kọjá láì mọ́ra. Níbikíbi nígbàkúgbà oúnjẹ ṣáni. Ìjàlọ tí Ẹ bá mi ṣàmì. kò fúnra ni. Bẹ́ẹ̀ Ó sì lẹ́ka. ẹni ní kò sí bó ṣe máa ṣe màsà. Alágbára tó ní kò sí bó ṣe máa ṣe pòun máa já ẹbọ dandan. Tó o bá ṣàmì Ọlọ́run gbàgbára lọ́wọ́. Ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbàlagbà ni. Ẹni ní òun máa lépa rẹ̀ òun máa dẹ̀ bá ọ sà. Ẹ wò ó, ibi tí olórí ogun sá pamọ́ sí tó ti jókòó, ìjà lọ gbaṣọ lọ́wọ́ rẹ̀ kó tó mọ̀ ọ̀tá ti dé, wọ́n dẹ̀ gbébọn fún. Mo gbàdúrà ẹni ní gbogbo eré tó o bá máa sá lọ́dún yìí kó o máa sá o kó o máa mú ẹ dandan ni. Àmín ni kí wọ́n fi dá mi lóhùn lórúkọ Jésù kó tó mú èmi àti àrá iná pa wọ́n. Mo ní lórúkọ Jésù àrá Olúwa máa pa wọ́n. Ṣé àmì ayé ò ní rí ọmọ. Àmì yẹn ni kò ṣe mo ní lórúkọ Jésù ayé ò ní rí ọmọ. Màmá yẹn ṣàmì ayé ò ní rí ọmọ. Ẹ bá mi pe àwọn èèyàn wọlé. Mo ní lórúkọ Jésù ayé ò ní rí ọmọ. Mo ní lórúkọ Jésù ayé ò ní rí ọmọ. Mo ní lórúkọ Jésù ayé ò ní rí ọmọ. Mo ní ayé ò ní rí wa mọ́. Lórúkọ Jésù Kristi ayé ò ní rí ọmọ. Ẹni dúró sí ìkóríta láti mú ẹ lọ́dún yìí. Ẹni dúró sí ìkóríta àṣeyọrí fún ọ láti mú ẹ lọ́dún yìí. Bó o bá ṣàmì lórúkọ Jésù iná tú wọn ká. Mo ní lórúkọ Jésù iná máa tú wọn ká. Mo ní lórúkọ Jésù iná Olúwa máa tú wọn ká. Mo ní iná Olúwa máa tú wọn ká. Aláyànlé tá a yàn tiẹ̀. Aláyànlé òkùnkùn níran rẹ. Aláyànlé ọkùnrin, aláyànlé obìnrin. Tó lóun máa já ọbọ ní ìkóríta tó ti fẹ́ ṣe rere. Lórúkọ Jésù àrá máa pa wọ́n. Mo ní àrá máa pa wọ́n lẹ́yìn. Mo ní lórúkọ Jésù àrá máa pa wọ́n lẹ́yìn. God bless you sir. Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ sà. Lórúkọ Jésù àdúrà wa máa gbà. Mo kí gbogbo ẹ̀yàn ọmọ Ọlọ́run lórí yìí. Bẹ́ẹ̀ ni. Deborah lóhùn. Deborah said I want to pray for people today. Are you ready? Oh yeah, pray. Let them see you. Oh yeah, say good evening. Say good evening, sir. Good evening, ma. Yeah, now.
Good evening, sir. Good evening. I say God bless you, everyone. God bless you, everyone. Amen. Lórúkọ Jésù ọ̀rọ̀ yín máa dayọ̀. Amen. Ilẹ̀kùn àánú ṣí fún yín. Amen. Ilẹ̀kùn àánú ṣí fún yín. Amen. Lórúkọ Jésù ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Amen. Ẹ jẹ́ gbàdúrà. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kó jájọ́ fit ara gbàdúrà kan yìí. Bẹ́ẹ̀ ni ẹ pe orúkọ Jésù sà. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí àlá tí ń dá mi padà sẹ́yìn. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí àlá tó dá mi padà sẹ́yìn. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí àlá tí ń dá mi padà sẹ́yìn. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí àlá tí ń dá mi padà sẹ́yìn. Àwọn àlá kan wà tó ńlá tó ń dá ọ padà sẹ́yìn. Tó o bá ti la dandan ni bẹ́ẹ̀ ni kó o ti máa lọ síwájú tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni àlá yẹn tó o bá ti lálá yẹn everything you are doing will come to nothing. I want you to pray. God bless you. Deborah, mommy is greeting you. They say hello, how are you? Mo fẹ́ kó bẹ́ẹ̀ ni Debbie baby thank you jare. God bless you sir. Mo fẹ́ kó o gbé àjọ gbàdúrà. Ẹ pe Jésù. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí àlá tí ń dá mi padà sẹ́yìn. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí àlá tó dá mi padà sẹ́yìn. Ṣé o máa gbàdúrà yẹn? Ẹ pe orúkọ Jésù sà. Pe orúkọ Jésù. Gbogbo àlá tí ń dá mi padà sẹ́yìn. Gbogbo àlá tí ń dá mi padà sẹ́yìn. Every dream that send me backward, oh Lord, terminate that dream tonight. Gbogbo àlá tí ń dá ayé mi padà sẹ́yìn. Gbogbo àlá tí ń dá ayé mi padà sẹ́yìn. Olúwa fún mi ní ìṣẹ́gun lé lórí. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí. Ẹ̀mí mímọ́ o, àṣẹ ọ̀run o, Olúwa fún mi ní ìṣẹ́gun lórí àlá tó dá mi padà sẹ́yìn. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Ayé fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Lórúkọ Jésù, Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Lórí àlá tó dá mi padà sẹ́yìn. Lórúkọ Jésù, Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Ọba fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Lórí àlá tó dá mi padà sẹ́yìn. Lórúkọ Jésù, fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Lórúkọ Jésù, fún mi ní ìṣẹ́gun lé lórí. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Lórúkọ Jésù, Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Ẹ ṣàmì Jésù Olúwa wa. Àmín. Gbogbo ẹni ṣàmì. Ẹ pe àwọn èèyàn wọlé ayé yìí. Ẹ pe àwọn èèyàn wọlé sà. Gbogbo àlá tí ń dá ọ padà sẹ́yìn. Ẹ lọ pé tíṣà. Gbogbo àlá tí ń dá ọ padà sẹ́yìn tó lóò ní ṣe rere. Àlá tó náà ní lọ jìnnà. Àlá tó yẹ kó bó ṣe ń gbìyànjú àti dìde tí àlá yìí bá ti dé ó máa dá ọ padà sẹ́yìn. Bẹ́ẹ̀ni ìwọ ẹyẹ yẹn ọfà Olódùmarè àṣẹ ní iná Olódùmarè mú ẹ níbi gbogbo tó o bá wà. Bẹ́ẹ̀ni mo pa ní àṣẹ báyìí sà. Gbogbo àlá tí ń dá ọ padà sẹ́yìn. Àlá tó lò ní rìn jìnnà. Àlá tó lò ní ṣe rere. Àlá àwọn àbàmì tó máa ń dá ọ padà sí ìkóríta òfo lórúkọ Jésù ó yá iná pín yín níyà. Àmín. Mo ní lórúkọ Jésù iná Olúwa kó pín yín níyà. Àmín. Every evil dream that send you backward, that say you will never move forward in life because you are connecting by faith and you are shouting amen, that dream tonight lórúkọ Jésù iná pín yín níyà pẹ̀lú ẹ̀. Àmín. Mo ní iná Olúwa kó pín yín níyà pẹ̀lú ẹ̀. Àmín. Mo ní iná Olúwa kó pín yín níyà. Àmín. Pẹ̀lú àlá ibi yẹn lórúkọ Jésù iná Olúwa kó pín yín níyà. Àmín. Mo ní iná Olúwa kó pín yín níyà. Àmín. Ẹ jẹ́ gbàdúrà kejì. Ayé ẹ̀yin ọ̀tá yẹn bàjẹ́. Sọ pé wọn ò ní rí mi mú. Wọ́n ò ní rí mi mú. Sọ pé ẹ ò ní rí tèmi ṣe. Ẹ ò ní rí tèmi ṣe. Ẹ ò ní rí tọmọ mi ṣe. Ẹ ò ní rí tọmọ mi ṣe. Ẹ ò ní rí táyà mi ṣe. Ẹ ò ní rí táyà mi ṣe. Ẹ jẹ́ gbàdúrà bẹ́ẹ̀ ni. Ẹ má bínú àní pẹ́ lórí. We have been trying to subscribe since this evening. The network has been so poor. Bẹ́ẹ̀ ni tẹ́ pé kò ṣeé ṣe látàárọ̀ eléyìí wọn bá dátà tá a ní mo gbàdúrà kó gbé wa fún 30 minutes ní báyìí ẹ jẹ́ gbàdúrà ẹ sọ fún Ọlọ́run ọfà ẹ má ràn lọ́wọ́ lára mi. Ọfà má ràn lọ́wọ́ lára mi. Ọfà ẹ má ràn lọ́wọ́ lára mi. Ọfà ẹ má ràn lọ́wọ́ lára mi. wọ́n ní pé ta lẹ fẹ́ ràn lọ́wọ́ ẹ má ràn lọ́wọ́ kò ń mórè o. The arrow of don't help ẹni ọba ràn lọ́wọ́ kò lè ṣe rere. Bẹ́ẹ̀ni tí ọfà yẹn bá wà lára ènìyàn gbàgbé ẹ kò síbi tó bá dé wọ́n á ní come back next time ni ẹ jẹ́ gbàdúrà ọfà ẹ má ràn lọ́wọ́ lára mi. Ọfà ẹ má ràn lọ́wọ́ lára mi. wàá máa pariwo lórúkọ Olúwa fi iná gbé jáde. Olúwa fi iná gbé jáde. ẹ jẹ́ ẹ pé àwọn èèyàn wọlé ẹ bá mi share rẹ̀ ní 21 times láàrin ìṣẹ́jú kékeré tá a fẹ́ lò á ní pẹ́ púpọ̀ bẹ́ẹ̀ ni a ti ń gbìyànjú
ká subscribe látàárọ̀ dátà kékeré ló wà mẹ́yẹn á dẹ̀ ti gbìyànjú gbogbo agbára wa kò lọ rárá bẹ́ẹ̀ ẹ jẹ́ aṣọ fọlọ́run sà ọfà ẹ má ràn lọ́wọ́ lára mi. ọfà ẹ má ràn lọ́wọ́ lára mi. wà á parọ́ iná olúwa gbé jáde lára mi. iná olúwa gbé jáde lára mi. iná olúwa gbé jáde lára mi. ẹ ṣàmì Jésù Olúwa wá. mo wí nígbà kejì ọfà ẹ má ràn lọ́wọ́ wàá máa pariwo ẹ lè jáde lára mi o. ẹ lè jáde lára mi. ẹ ṣe kí ni sà. ẹ lè jáde lára mi. ọfà ẹ má ràn lọ́wọ́. ọfà ẹ má ràn lọ́wọ́. gbọ́ ọ̀rọ̀ Olúwa lára mi. gbọ́ ọ̀rọ̀ Olúwa lára mi. jáde. jáde. kò dá sà ẹni ò bá rí ìrànlọ́wọ́ gbà kí n rójú rere gbà. bẹ́ẹ̀ni o. bẹ́ẹ̀ni ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ni tí ìrànlọ́wọ́ bá ti dé ìgbà yẹn láyé rẹ súnmájú tí ìrànlọ́wọ́ ò bá dé ayé ènìyàn ò lè sún síwájú sà ìrànlọ́wọ́ ló bí ìyanu ẹni rí ìrànlọ́wọ́ gbà ní ìyanu ṣẹlẹ̀ láyé rẹ̀ ẹ ké pẹ̀lú ìtara ṣé rí tó bá pò pé dátà lọ tán nọ́mbà 20 psalm tẹ́ máa kà sínú omi àti ọṣẹ yẹn is Psalm 126. The reason why I'm saying this now is because the network has been so bad since morning and I've been trying to subscribe. I don't know what is wrong with it. Ogun èṣù ni mo mọ̀ pé Ọlọ́run ti bá wa ṣẹ́gun lórúkọ Jésù Kristi. So mo tètè sọ Psalm 126 lẹ máa kà sínú omi àti ọṣẹ yẹn. Inú ìgbálẹ̀ yín yẹn ẹ máa ka Psalm 140 sí. Bẹ́ẹ̀ni, I'm saying this because if the network does not permit us to finish the program. Bẹ́ẹ̀ni, so ẹ jẹ́ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run ọfà ẹ má ràn lọ́wọ́ lára mi. ọfà ẹ má ràn lọ́wọ́ lára mi. Wọ́n máa sọ fún Ọlọ́run Olúwa fi iná lé jáde. Olúwa fi iná lé jáde. Olúwa bá mi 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 fi iná lé jáde. Ẹ̀ẹ́dì ló aṣọ àlọ́ ọfà ẹ má ràn lọ́wọ́ lára mi. Olúwa fi iná lé jáde. Olúwa fi iná lé jáde. Olúwa fi iná lé jáde. ọfà ẹ má ràn lọ́wọ́ lára mi. Olúwa fi iná lé jáde. Ẹ ṣe àmì Jésù Olúwa wá. Ẹ jẹ́ gbàdúrà kan yìí. I started a series yesterday, Sure Mercy. Ben Psalm Isaiah 55 verse 3 ibẹ̀ ni ọ̀rọ̀ yẹn ti jáde. Kí mo ti sọ fún yín iṣẹ́ mẹ́sàn-án. Mo fẹ́ sọ fún yín iṣẹ́ mẹ́sàn-án tí àánú bá dé, iṣẹ́ mẹ́sàn-án tí àánú ṣe. Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n jẹ́ àjọ gbàdúrà yìí. Mo mọ ẹni tó ní ọ̀rọ̀ yìí. Ìwọ ni kó gbàdúrà yẹn pẹ̀lú ìtara. Ẹ̀mí ilé wa tí máa ń gbógun ti àwọn aláàánú mi. Wàá sọ fún Ọlọ́run Olúwa fi ẹ pa ẹ̀mí yẹn run lónìí. Yọ ẹ̀pẹ̀ ní ẹ̀rù lónìí. Ẹ̀mí kí ló pè é? Ẹ̀mí ilé wa. Ẹ̀mí ilé wa. God bless you sir. Ẹ̀mí ilé wa tí máa ń gbógun ti àwọn aláàánú mi. Ẹ̀mí ilé wa tó máa ń gbógun ti àwọn aláàánú mi. Ní àkókò tó fẹ́ ràn mí lọ́wọ́. Ní àkókò tó fẹ́ ràn mí lọ́wọ́. Wàá máa pariwo Olúwa pa ẹ̀mí ilé yìí. Olúwa pa ẹ̀mí ilé yìí. Bẹ́ẹ̀ni kọ́lọ́run ṣe kí sà. Ó pa ẹ̀mí ilé yìí. If you are the one, I want you to pray that prayer very well. Mo mẹ́ni tó ní ọ̀rọ̀ yìí. The Lord is telling me whenever they are about to help you, guess what? Your helper will get to one problem or the other. Yes, sir. That person will not be able to help you anymore. Bẹ́ẹ̀ni. Olórí yẹn á ṣe kí ni á wọnú ìṣòro kan débi pé ẹni yẹn ò ní padà ráàyè ràn ẹ́ lọ́wọ́. If you are the one, please pray this prayer tonight. I want you to pray because the Lord said there are some people you should have moved forward, but whenever your helper is about to help you,
there is something that will come up that person will not be able to help you the way he has planned. I want you to pray. Ẹ sọ fọ́lọ́run, ẹ̀mí lẹ́yìn ló ń ṣiṣẹ́ yẹn o, wọ́n á ní wọ kàkà kó lóore yẹn ràn yín lọ́wọ́, ẹ gbé wàhálà sọ́dọ̀ olóore, kó lóore má bàrà ààyè rántí wọn láti ràn wọ́n lọ́wọ́. Ẹ jọ̀ọ́ ẹ fi tára gbàdúrà, ẹ̀mí lé wa tó ń gbógun ti àwọn aláàánú mi. Ẹ̀mí lé wa ń gbógun ti àwọn aláàánú mi. Ní àkókò tí wọ́n fẹ́ ràn mí lọ́wọ́. Ní àkókò tí wọ́n fẹ́ ràn mí lọ́wọ́. Wọ́n ní ó pariwo, Olúwa pa ẹ̀mí yìí o. Olúwa pa ẹ̀mí yìí. Olúwa pa ẹ̀mí yìí o. Olúwa pa ẹ̀mí yẹn run o. Mo gbàdúrà fún ọ sà, mo gbàdúrà fún ọ mà, tó o bá ṣàmì gbogbo ẹ̀mí tí ń tako ìyanu, ẹ̀mí tí ń tako tó máa lọ gbógun ti àwọn olóore rẹ sà, tí ń gbógun ti àwọn olóore rẹ mà ní àkókò tó fẹ́ ràn ẹ̀mí àti ẹ lọ́wọ́, tí kì í jẹ́ kó olóore ráàyè ràn wá lọ́wọ́ bó ti tọ́ àbí bó ti yẹ. Tó o bá ṣàmì ó yá àrá iná kó pa wá. Mo ní àrá iná kó pa wá. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, gbogbo agbára òkùnkùn tí a kò fìwé pè. Orúkọ Jésù. Ní àyíká àti agbègbè tó fẹ́ ṣe ìdíwọ́, tí tó fẹ́ ṣe ìdíwọ́ àti ìdènà àdúrà, tó lóun ò ní jẹ́ káàdúrà tèmi tì rẹ gbà, tó ní òun ò ní jẹ́ káàdúrà àwọn online member yóò gbà. Tó o bá ṣàmì ó yá àrá iná kó pa wá. Mo ní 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 àrá iná kó pa wá. Lórúkọ Jésù àrá iná kó pa wá. Mo sọ fún yín lánàá tí àánú bá dé iṣẹ́ mẹ́sàn-án tí ń ṣe nọmba 1 ẹ̀mí títayọ máa ń bà léèyàn. Mo ní nọmba 2 níbi tí wọ́n bá ní kò sọnà ọ̀nà máa ń là fẹ́ ní àánú gbà. Ọ̀nà àlàfẹ́ni tó ṣe kí ni ẹni tó ní àánú gbà. Ẹ wò mí sà, nọmba 3 rè ẹni bá rà àánú gbà ẹ̀gún kì í nípa lórí wọn. Ìyẹn kí ni ẹ̀gún ìdílé. Ẹ jẹ́ gbàdúrà àdúrà níbi tó ti wò mí. Ẹ pe Jésù, Olúwa ṣí ẹ̀gún ìdílé lára mi. Olúwa ṣí ẹ̀gún ìdílé lára mi. Ẹ̀gún ìdílé tó dá mi dúró sójú kan. Ẹ̀gún ìdílé tó dá mi dúró sójú kan. Sà, òun ló le dùn ẹ̀gún Bíbélì pé ẹ̀gún kì í dédé wà. Ó máa ń fò from one generation. Ó ní pé bí alápá dẹ̀dẹ̀ ni tí ń move from one generation to another. Mo fẹ́ kó o fi tara sọ̀rọ̀. Ẹ̀gún ìdílé lára mi. Ẹ̀gún ìdílé lára mi. Tó dá ayé mi dúró sójú kan. Tó dá ayé mi dúró sójú kan. A máa pariwo iná ṣí lára mi. Iná ṣí lára mi. Ẹ sà, ẹnìkan ní pé èwo lẹ̀gún ìdílé kò tí èmi ò tí ì ríṣẹ́ rẹ̀. Ẹ ló o tí mọ̀ ni o. Ẹ̀gún kan wà níran yín. Ó máa ń jẹ́ kẹ́ ẹ bẹ̀rẹ̀ dáadáa ṣùgbọ́n ó máa ń jẹ́ kẹ́ ẹ parí sí èbúté òfin. Ẹ̀gún ìdílé á jẹ́ kóbìnrin lé yín á nípa fílẹ̀ ẹ jẹ́ kó lọ fọ́kọ tó máa gbá ojú gbá inú ẹ̀. Ẹ jọ ẹ bá mi wá èèyàn, ẹ bá mi share program yìí. Àwọn kan ò tí ì share rẹ̀. Gbìyànjú sáré bá mi share program yìí ní 21 times. Oh my God, orí yìí máa lé abájọ tí Sátánì ṣe gbógun ti network. Ẹ jẹ́ bá mi share rẹ̀ ní 21 times. Sáré share rẹ̀. Ẹ pe Jésù, ẹ̀gún ilé wa lára mi. Ẹ̀gún ilé wa lára mi. Ẹ̀gún tí mo jogún lára bàbá mi. Ẹ̀gún tí mo jogún lára bàbá mi. Ẹ̀gún tí mo jogún lára ìyá mi. Ẹ̀gún tí mo jogún lára ìyá mi. Tó dá ayé mi dúró. Tó dá ayé mi dúró. Wọ́n pariwo iná Olúwa ṣí lára mi. Iná Olúwa ṣí lára mi. Ẹ ṣí ẹ̀gún ilé wa lára mi. Ẹ ṣí ẹ̀gún ilé wa lára mi. Ẹ ṣí ẹ̀gún ilé wa lára Ẹ mi. ṣí ẹ̀gún ilé wa lára mi. Nípa àánú. Nípa àánú. Olúwa ṣí ẹ̀gún yìí. Olúwa ṣí ẹ̀gún Jésù. Ẹ̀mí mímọ́ o, àṣẹ ọ̀rọ̀ o. Olúwa ẹ̀mí tí mo ṣogún lára bàbá mi. Ẹ̀mí tí mo ṣogún ní ilé ìlẹ̀ lára ìyá mi. Bàbá mi tó lójú kan. Olúwa ṣẹ́gun yẹn. Olúwa ṣẹ́gun yẹn. Olúwa ṣí dànù. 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 Ẹ̀gún lé wa lára mi. Tọ́jú àbúrò lójú kan. Lórí kílà. Lórí bàjẹ́. Olúwa ṣí dànù. Olúwa ṣí dànù. Olúwa ṣí dànù. Olúwa
ẹ ṣàmì Jésù Olúwa wa. ẹ jẹ́jẹ́ tún àdúrà yẹn gbà èyí tí ẹ̀gún ṣe tó lára mi. jẹ́jẹ́ mọ̀ pé ìjọba mi fún yẹn jẹ́jẹ́ mọ̀ pé ẹni ẹ̀gún bá wà nú ayé rẹ̀ sà lọ́kùnrin tí ò bá ṣọ́ra wọn á ṣì lọ́nà kó fẹ́ yàwó burúkú. ẹ̀gún jẹ́jẹ́ mọ̀ pé ẹ̀gún ilé sà á máa wá ìyàwó fọkùnrin. ẹ̀gún ilé á máa wá ọkọ fóbìnrin. I'm talking about curse. If you are not careful when that curse is in your life, he's going to look for a wife for you. He's going to look for a husband for you. Then when the curse gave you a husband, he's going to give you a husband that will always give you an attack. Tí ẹ̀gún bá wá ìyàwó fún yàn sà gbàgbé ẹ̀ dádì gbogbo wàhálà tó bá ń ṣe sà ìyàwó yà máa jẹ́ kó mọ̀ pé kò sí kankan tó ṣe kí ló ṣe wàhálà tí ẹ fẹ́ pọ̀ jù ìyàwó tá a máa fún ẹ níṣòro ló máa jẹ́ ògbélé ló máa gbélé ẹ lọ́wọ́ sà mo fẹ́ kó gbàdúrà á dáa fún ẹ bó o ti ṣe bá mi ṣe rẹ̀ ní 21 times ẹ jẹ́ gbàdúrà Olúwa pa oró ẹ̀gún lára mi. Olúwa pa oró ẹ̀gún lára mi. Obìnrin yẹn ni ó pariwo sà. Olúwa ṣe kí ni sà? Olúwa pa oró ẹ̀gún lára mi. Oh Lord, terminate the poison of curse in my body. Sir, I can tell you, in the black race, there is nobody that does not come off that does not have a curse in their family. Then, in a black race, ẹnìkan sọ pé ọmọ Yíbò lèmi. Hello, níwọ̀n gbà tó ọjọ́ ọmọ Yíbò kò ní túmọ̀ sà. Bẹ́ẹ̀ni, ọjọ́ ọmọ Yorùbá kò ní túmọ̀. Ọjọ́ ọmọ mo fẹ́ mọ̀ ìlú tó ti jáde wá sà. Kò ní fi ṣe o ṣùgbọ́n tó bá jẹ́ pé ilẹ̀ dúdú ló ti jáde sà. Bẹ́ẹ̀ni, àwọn òòṣà tí bàbá wa ti bọ̀ yẹn, wọ́n ti ná àwọn kan wà. Aláboyún náà fi bọ wọ́n pa ẹlòmíì mo mọ ìdílé kan sà wọ́n ní pé ẹni wọ́n pa ọkùnrin yẹn that man was already he clocked 40 years and they killed him they used him to do the sacrifice of that village and guess what the man spoke a word only in this lineage kò ní sẹ́ni tó máa kọjá ogójì ọdún kò ní sẹ́ni tó máa ṣe kí ni tó máa pé 40 gbogbo wọn bọ́dẹ̀ ṣe ń pé 40 náà jáde láyé sà. Ọmọ kan wá lọ jáde nínú ìdílé yẹn don't you know there is a passage in the Bible that talk about Gehazi ó lọ gba ẹ̀bùn tí wọn ò fún oh my God ó ṣe kí ni sà nígbà tí Ọlọ́run lo Elijah fún Námánì tán bẹ́ẹ̀ ni ó wá lọ gba ẹ̀bùn lẹ́yìn sẹ́ kò mọ̀ pé Elijah kò mọ̀ pé Ọlọ́run rí òun kò mọ̀ pé Elijah rí òun Ọlọ́run ti fi hàn wòlíì nígbà tó máa dé Elijah sọ pé listen and listen go because you went from the back and collected that gift let the leprosy of Naaman be upon you and your generation. It is another day another segment for prayer lórí ẹ̀gún àdúrà ọ̀tọ̀ ni àdúrà ẹ̀gún kò síbi téèyàn ti jáde láyé tí ẹ̀gún kò sí níran wọn. Ó ní pé gbọ́ o látòní lọ ẹ̀tẹ̀ Námánì jẹ́ kó lẹ̀ mọ́ ẹ àti ìran rẹ ẹ̀sà tí Gèhásì bá kú wọ́n á dédé rí i pé wọ́n bí ọmọ níran yẹn apá kò sá gbogbo ọwọ́ wọn lóore ẹsẹ̀ wọn re wọn ò mọ̀ pé ẹ̀gún tí bàbá wọn ti gbà òun ló ṣàn lórí àwọn ọmọ ẹ̀gún kan ṣàn lórí ìwọ náà ó ń gbìyànjú you are trying but there is a curse in your generation that says they will always allow you to try nothing is going to come out of your trying there is a curse in your generation that says ẹ fílẹ̀ bí wọ́n bá ṣe gbìyànjú tó náà ìyà wọn máa ṣe máa pọ̀ tó wọ́n á ní pé fílẹ̀ obìnrin lé wọn gbọ́dọ̀ bẹ́ pẹ́pẹ́ oh my God especially ìwọ náà lọ́wọ́ ìdílé tó ti fọ́kọ àwọn mélòó ló ṣe rere obìnrin mélòó ló ṣe rere ní ìdílé tó ti fọ́kọ the family where you get married mommy how many women in that family is successful daddy where you got married sir how many men in that family is successful I want you to pray there is a curse working there that says nobody in that generation will succeed mo fẹ́ kó pariwo àdúrà ẹ pé Jésù Olúwa pa oró ẹ̀gún lára mi. Olúwa pa oró ẹ̀gún lára mi. Bàbá mi ní Olúwa ló wọlé ìwòlíì Olódùmarè Adétúbẹ̀rù Emmanuel lórúkọ Jésù bàbá ìpè yín ò ní kú sí. Ẹ pé Jésù sà Olúwa pa oró ẹ̀gún lára mi. Olúwa pa oró ẹ̀gún lára mi. Number 4 nìyẹn o number 3 tí àánú bá dé sà
ọlọ́run á mú ẹ̀gún kì í nípa lórí ẹni bá rà àánú gbà àìrá àánú gbà ló jẹ́ kẹ́gún ṣiṣẹ́ ṣùgbọ́n ọjọ́ tí àánú bá dé sà àánú máa ń pa orú ẹ̀gún lára ènìyàn ẹ pé Jésù ẹ fi tara sọ̀rọ̀ Olúwa pa orú ẹ̀gún lára Olúwa pa orú ẹ̀gún lára mi. wàá máa sọ orú ẹ̀gún àṣetì Orú ẹ̀gún àṣetì. bẹ́ẹ̀ kéèyàn ṣe bẹ́ẹ̀ ni wọ́n á ní pé they struggle and struggle nothing to show for it is a cause go and I told my woman in church one day you don't need a prayer book your mother is a prayer book báwo la ayé ìyá rẹ ti rí mo ní kó gbàdúrà ìwọ tó fẹ́ jẹ́ kí ayé rẹ rí bí ayé rẹ bẹ́ẹ̀ ni gbóhùn ẹ sókè mo rẹ ní gbàdúrà ó túmọ̀ pé there is nothing good about their mother that they can pray about they know that there is something lacking in the life of their mother àwọn ọkùnrin náà kọ́ mo ní ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jẹ́ káyé yín rí bí ti bàbá yẹn gbóhùn sókè Olúwa bó ṣe ṣe ayé bàbá mi jẹ́ ayé mi bẹ́ẹ̀ ẹjọ́ àwọn ọkùnrin ò máa sọ̀rọ̀ nítorí wọ́n wá ayé bàbá wọn the life of their father was miserable he struggled and struggled when you get to the peak of his career that was when they killed him mo fẹ́ kí wọ́n náà gbàdúrà ẹ ké pẹ̀lú ìtara Olúwa pa orú ẹ̀gún ilé wa lára Olúwa pa orú ẹ̀gún ilé wa lára mi. pa orú ẹ̀gún ilé wa lára mi Ẹ̀gún ilé wa lára mi. ẹ̀gún ilé wa tó dá mi dúró Ẹ̀gún ilé wa tó dá mi dúró. Olúwa pa orú rẹ̀ Olúwa pa orú lórúkọ ẹ ṣàmẹ́ gbogbo ẹ̀gún ilé yín tó dá yín dúró sá ẹ̀gún ilé tó dá ọ dúró mọ́ mi because you are watching me tonight by the oil of grace by the power that raised Jesus Christ from the dead tó o bá ṣàmẹ́ ó yá orú ẹ̀gún yẹn parẹ́ Amen. every poisonous gland of a curse in your body the one that have mixed with your blood system, the one that have mixed with your system, I prophesy tonight by the power in the name of Jesus Christ, that poison is terminated in the name of Jesus Christ. Amen. I said that poison is terminated. Amen. That poison is terminated. Amen. Tí àánú bá dé, ààbò máa ń dájú. When mercy comes, protection is assured. Yes. Oh my God. Tí àánú bá dé, kí ló máa sure? Ààbò á dájú. Protection, sir. Then the Bible says, even though I tread on the serpent and scorpion, they will do me no harm because there is a message speaking for you. Bẹ́ẹ̀ni, ibi tó gbà kọjá, àwọn kan gbàbẹ̀ kọjá wọn la ikú pa wọn nítorí àánú wà lórí tiẹ̀ ni. Gbàdúrà, mo sọ pẹ̀lú àṣẹ Olódùmarè. Lórúkọ Jésù. Àmì tó lẹni kí wọ́n ṣe àánú tó máa dáàbò bò ẹ́. Lórúkọ Jésù. Lọ́wọ́ ewu gbogbo. Lórúkọ Jésù. Àánú tó máa dáàbò bò ẹ́. Lórúkọ Jésù. Lọ́wọ́ ewu ayé àti ewu ojú Lórúkọ ọ̀run. Jésù. Àtẹ̀mí àtẹ̀yìn tẹ̀ ṣàmì lórúkọ Jésù ó yára àánú. Àánú tó máa dáàbò bo ọkọ rẹ sà. Lórúkọ Jésù. Àánú tó máa dáàbò bo ìyàwó rẹ. Lórúkọ Jésù. The mercy that will protect all your children Lórúkọ Jésù. from every evil calamity, Lórúkọ Jésù. from every evil pestilences, Lórúkọ Jésù. from every attack of the devil. Lórúkọ Jésù. The mercy that will protect you from Lórúkọ every. Jésù. As you shout amen tonight, Lórúkọ as you type amen tonight, Lórúkọ Jésù. and as you are sharing this program, receive such a mercy in the name of Jesus. Ẹ jẹ́ sọ karùn-ún ọjọ́ tí lọ torí nẹ́tíwọ̀kì yẹn mo fẹ́ kí program yìí lọ tọ́ lágbède méjì ó máa dùn mí díẹ̀. Ẹ jẹ́ bẹ́ẹ̀ ni tí àánú bá dé sà sure mercy tí àánú bá dé kí ni ohun ìkẹ́ karùn-ún tó máa ṣẹlẹ̀ kò ṣeé ṣe máa di àwátì. Yes. Oh, yes. Kò ṣeé ṣe máa ṣe kí ni. Ó máa di àwátì. Ibi tó ti ní kò ṣeé ṣe ibi tó ní kò sọnà wọ́n ní pé ẹ lóòsà ọ̀nà ti wà ibi tó ti kọ̀ ẹ́ sílẹ̀ wá padà tẹ́ni tẹ́wọ́ gbà bẹ́ẹ̀ torí wọ́n ní kò ṣeé ṣe lẹ́ àná náà ní kò ṣeé ṣe ṣùgbọ́n nítorí àánú dé kò ṣeé ṣe máa di àwátì ṣíṣe máa di ó máa wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ jẹ́ gbàdúrà ẹ sọ fọ́lọ́run Olúwa fòpin sí kò ṣeé ṣe láyé. Olúwa fòpin sí kò ṣeé ṣe láyé. Put an end to impossibilities in my life. Marital impossibility, barrenness impossibility. Oh my God, failure, promise and faith is an impossibility. Ben, there is an impossibility in your life. There is something you are passing through that has become impossible. That you have cried and cried and prayed and prayed. It is because mercy is yet to speak. But by the covenant of God tonight, there is a mercy that is coming your way that want to terminate impossibility.
impossibilities. I want you to pray. Olúwa látòní lọ. Olúwa látòní lọ. Ẹ fi òpin sí kò ṣeé ṣe àjogúnbá. Ẹ fi òpin sí kò ṣeé ṣe àjogúnbá. Bẹ́ẹ̀ kò ṣeé ṣe àjogúnbá. Kò ṣeé ṣe àjogúnbá. This is the prayer. Listen to me very well. Put an end to every impossibility that you have inherited. Kò ṣeé ṣe tí mo ṣe kí ni sà? Tí mo jogúnbá. Oh my God. Impossibilities that I have inherited. Ẹ pe àwọn èèyàn wọlé, invite àwọn èèyàn sà. Create watch party, invite àwọn èèyàn, ẹ pè wọ́n wọlé sà. Ẹ jẹ́ gbàdúrà yẹn dáadáa o. Kò ṣeé ṣe tí mo jogún bá lé wa. Kò ṣeé ṣe tí mo jogún bá lé wa. Ẹ sà, ilẹ̀ mélòó ni bàbá rẹ lè, ilẹ̀ mélòó ni dáàdì rẹ rà mélòó ló kọ́? Kò ṣeé ṣe kán wà lé yín, bẹ́ẹ̀ ni wọ́n máa ń kú sóko lé yín ni. Oh my God. Ẹni tó kàwé jù lé yín, iṣẹ́ wo ló fi ṣe? Oh my God. Ṣé ẹ bínú sọ̀rọ̀ yìí báyìí? Àbínú o. Ẹni kàwé lé yín. The most educated person in your family. Which work has he done? Which work is he doing? Oh my God. Ó wà ń lo òyìnbó. Bọ́mi sà, ayé rẹ̀ ò fẹ́ yàtọ̀ sẹ́ni wà Nàìjíríà. Ẹlòmíì ti wà ń lo òyìnbó. Mo rẹ̀ ní tó tó kó ti wà ń lo òyìnbó 21 years. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé kò tí ì ríwèé gbélú gbà. Number 2 kò tí ì Nàìjíríà gan tó wà láti 21 years tó ti wà ń lo òyìnbó kò tí ì ralẹ̀ sí Nàìjíríà. Kò ṣeé ṣe kọ́ wà nú ayé rẹ̀ ni. Bẹ́ẹ̀ni ẹ mọ̀ pé kò ṣeé ṣe ló dé bá Hánà tí ò jẹ́ kó rọ́mọ bí. Àwọn kò ṣeé ṣe kan wà wọ́n á ní pẹ́ filẹ̀ ẹ jẹ́ kó lọ lé ọkọ ṣùgbọ́n kò gbọdọ̀ bímọ ẹ jẹ́ kó lóyún ṣùgbọ́n kò eléyìí tó bá tún ṣàgídí lóyún wọn ni kò tún ní farare bímọ yẹn kò ṣeé ṣe ni sà ẹ ké kò ṣeé ṣe ló dé bá ayé rẹ sà wọ́n jẹ́ kó bímọ wọn jẹ́ òróró tọ́mọ mọ́mì kò ṣeé ṣe ló wà nú ayé rẹ wọ́n jẹ́ kó lọ́kọ ṣùgbọ́n ìwọ ló tún ṣe wàhálà nínú ilé yẹn kò ṣeé ṣe ọkọ àṣẹdé oh my God ọkọ àṣẹdé kó o tó lè ṣe sanwó 100 naira ọjà 100 naira èló nìkan tó rà ó ra pẹpẹ tẹra 50 naira ó ra ṣẹbẹ 50 naira oúnjẹ burúkú náà ló tún fẹ́ padà fi jẹ ó ra ráìsì àwìn náà ló gba dèríkà ráìsì kan tó rà dèríkà of rice that you bought it on credit you took pepper terra and gino pepper ó ṣàkó gbogbo ẹ náà gbogbo nǹkan tó ṣàṣe àwìn ló ṣe nígbà tó máa ṣe ó wá lóúnjẹ ò digest báwo ló ṣe máa digest gáàsì tó fi oh my God irú wọn sábà lo gáàsì nǹkan tó fi ń ṣe kerosene tó lò ó padà dé agbede méjì ọ̀nà ó takú ráìsì ò jiná gbogbo ẹ̀pà bọ́ abdon ni ó bá kó sínú àwọn ọmọ ẹ bá ń jẹ nítorí pé kò ṣeé ṣe wà lóyún ẹ jẹ́ gbàdúrà ẹ pé Jésù ọfà kò ṣeé ṣe lára ọfà kò ṣeé ṣe lára mi. wàá máa pariwo Olúwa fi iná lè jáde Olúwa fi iná lè jáde. ọfà kò ṣeé ṣe tí mo jogún ọfà kò ṣeé ṣe tí mo jogún bá. ẹ mọ̀ kí èèyàn máa jogún bá. Bẹ́ẹ̀ni. Ísákì jogún bá ìrọmọbí lọ́wọ́ bàbá àtìyá rẹ̀ Abraham. Ísákì Isaac inherited barrenness from his parents. Guess what? Isaac gave birth to 2 children. And what are their names? Esau and Jacob. Guess what? Jacob too inherited barrenness from Isaac. Oh my God. Èyàn máa jogún bá o gidi sà ẹ jẹ́ gbàdúrà. Oh my God. Ọfà kò ṣeé ṣe tí mo jogún bá lé wa. ọfà kò ṣeé ṣe tí mo jogún bá lé wa. Ariwo àdúrà ni iná Olúwa gbé jáde lára. iná Olúwa gbé jáde lára mi. Ọfà kò ṣeé ṣe tí mo jogún bá lé wa. ọfà kò ṣeé ṣe tí mo jogún bá lé wa. Wọ́n máa pariwo jáde lára mi. jáde lára mi. Jésù ẹ̀mí mímọ́ àṣẹ ìwọ ọfà kò ṣeé ṣe tí mo jogún bá lé wa. Gbogbo ọfà kò ṣeé ṣe lára rẹ sà ọfà tó dá padà sí koríta òfo. God bless you bàbá mi ní Olúwa wòlíì Olódùmarè ẹ̀kẹrin Emmanuel. God bless you ẹ kú ìsọjí tó ń lọ lọ́wọ́ sà. Mo gbàdúrà every arrow of impossibilities tó ní kò sóhun tó dáwọ́lé láyé tó máa ṣàṣeyọrí. Every arrow of impossibilities that always allow you to start but always allow you to fail. Mo gbàdúrà lórúkọ Jésù ọfà yẹn jáde.
every arrow of impossibilities. Don't even feel it. I will allow you to start, but I will never allow you to have a good ending. Because you are hearing me tonight. By the power that raised Jesus Christ from the dead. Lórúkọ Jésù, ọfà yẹn jáde lára. Ẹ ṣàkíní ohun ìkẹfà tó máa ń ṣẹlẹ̀ tí àánú bá dé ẹ̀gàn máa ń di ògo. Ẹ̀gàn máa di kíni? Ẹ̀gàn máa ń di ògo. Reproach will turn to glory. Mo fẹ́ kó jájọ kọrin bẹ́ẹ̀ ni. Agbára rẹ̀ ká, ipá rẹ̀ ká o. Gbogbo ogun tó ń gbomijé lójú mi, agbára rẹ̀ ká. Ó yá, agbára rẹ̀ ká. Ipá rẹ̀ ká. Gbogbo ogun tó ń gbomijé lójú mi, agbára rẹ̀ ká. Ọwọ́ o, agbára rẹ̀ ká. Ẹ máa fún àwọn ọmọ náà. Agbára rẹ̀ ká o. Ipá rẹ̀ ká o. Gbogbo ogun tó ń gbomijé lójú mi, agbára rẹ̀ ká. Ó yá, agbára rẹ̀ ká. Ipá rẹ̀ ká. Gbogbo ogun tó ń gbomijé lójú mi, agbára rẹ̀. Mọ́mọ́, agbára ta ló ká? Agbára Jésù. Agbára ta ni sà? Agbára Jésù. There is a battle that is making you to cry that you cannot tell anybody. Ogun kan gba omijé lójú rẹ. There is a battle that is always making you to cry that you cannot tell anybody. Hello, I used to tell people I am not a miracle worker. This is the length at which I can do. Bẹ́ẹ̀ni ohun tí mo lè ṣe náà lélẹ̀ pé kí n lé àdúrà kí n sọ̀rọ̀ Ọlọ́run fún ẹ. That is the highest of all I can do. I can never give you baby. I can never give you then I can never give you any miracle. Mi ò lè fún ẹ lówó, mi ò lè fún ẹ láṣeyọrí. Àwa gan tọrọ lọ́wọ́ Ọlọ́run ni. Ohun tí mo lè ṣe náà lélẹ̀ tí mo ṣe yìí bẹ́ẹ̀ ni sà. But when the miracle of God comes, God bless you from Denmark. When the miracle of God locates you, things will turn around for you. Oh, yes. There is something that is making you to cry that you cannot tell anybody. But guess what? There is a God that wipe away the tears of man. Oh, yes. There is a God that wipe away the tears of who? Of Anna. When that God locates you, guess what? Things will turn around. Oh, yes. That is the meaning of that song. Agbára rẹ̀ ká, your power supersede it. From every battle that is making me to cry, your power can handle it. Agbára Ọlọ́run ṣe kí ni sà? Ó ká. Sọ wípé agbára rẹ̀ ká. Agbára rẹ̀ ká. Sọ pé God, you can handle my case. God, you can handle my case. God, you can turn my life around. God, you can turn my life around. God, you can change my situation. God, you can change my situation. There is someone watching me. Every reproach of your life. Mo sọ pẹ̀lú, I speak as God's prophet tonight. Every reproach that is okay, thank you, Lord. Look at the way the Lord said I should put it now. Every reproach that has make you a subject of ridicule. Every reproach that have make you a subject of ridicule wherever you are gotten to. I prophesy tó o bá ṣàmì lórúkọ Jésù Ọlọ́run fi òpin. Gbogbo ẹ̀gàn nínú ayé rẹ sà. Every reproach of shame in your life that is making people that is not up to you speak to you anyhow. That is making you to take insults. Every reproach that have made you accept insult in your life. Because you are watching me tonight, by the power that raised Jesus Christ up from the dead, that reproach is terminated in the what is the number 7 thing that happen when mercy speak? When mercy comes, sir, ogun kì í borí ẹni tó bá rí àánú gbà. Battle can never overcome those who obtain mercy. Battle can what? Can never. Sọ pé battle of this world will never overcome me. Battle of this world will never overcome me. Sọ̀rọ̀ yẹn, ogun ayé ò ní borí mi. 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 Sọ pé the battle of this world will never overcome me. The battle of this world will never overcome me. Sọ pé ogun ayé ò lè borí mi. Ogun ayé ò lè borí mi. Ẹni rà àánú gbà ogun ayé kì í ṣe kí ni? Kò lè borí ẹ̀. Number 7, okay, number 8 rather. When mercy speak, a máa ń dá ìkó lọ padà. A máa ń ṣe kí ni? A máa ń dá ìkó lọ padà. Captivity is restored. Whatever the enemy has taken will be restored. And it's just not, it will not be restored alone. It will be restored in double fold. It will be restored in what? Restored in double fold. I want you to pray. Kí ni ayé gbà lọ́wọ́ mi? Kí ni ayé gbà lọ́wọ́ mi? Olúwa dá padà nílọ́po méje. Olúwa dá padà nílọ́po méje. I want you to pray that prayer very well. Let us tell God, whatever the enemy have taken from me, restore them back in 7-fold. In what? In 7-fold. Then, Esha, tó o bá lọ yáwó èlé,
tó o bá yáwó làpò there is always an interest. The enemy has also taken something from you. There must be an interest. Oh my God. The Bible talks about Job. The Lord said when the Lord restored back everything he has lost, the Lord restored them back for him in sevenfold. So what are we now talking about? If God, you are looking unto the Lord for the fruit of the womb. Oh my God. I don't know the numbers of years, but if God wants to restore it, he can give you 3 babies at a time. Because he is restoring it in double fold. Shout that word. Olúwa dá padà fún mi ní ìlọ́po. Olúwa dá padà fún mi ní ìlọ́po. Speak that word. Prophesy it to your. Oh Lord, restore to me in sevenfold. Oh Lord, restore to me in sevenfold. Oh my God. Ṣé òyìnbó ló lè àti sọ báyìí? Okay, say this word. I am in my season of double restoration. I am in my season of double restoration. Oh my God. I don't know who is the owner of that word. I want you to type that word. Carry that word. Oh my God. Let that word be in you. I want you. Oh my God. After this program tonight, I want you to go and type that word. Listen to it. Write that word. I am in my season of double restoration. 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 I am in my month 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 of double restoration. If you believe, type that word. I am in my month of double restoration. I am in my month of double restoration. I want to my body type or yes, sir. I want you to start that word. I am in my month of double restoration. I am in my month of double restoration. If you, God bless you. If I am in my season of double restoration. I am in my season of double restoration. If you believe that word, share this program 21 times again. I am in my season of double restoration. I am in my season of double restoration. Oh my God. I am in my season of double blessing. I am in my season of double blessing. I am in my season of double breakthrough. I am in my season of double breakthrough. I am in my season of double upliftment. I am in my season of double upliftment. I am in my season of tears no more. I am in my season of tears no more. Kò gbọdọ̀ sí ẹkún mọ́ nìyẹn. I am in my season of double blessing. I am in my season of double blessing. I am in my season of double joy. I am in my season of double joy. Ó ti sọ pẹ̀lú ìgbàgbọ́. I prophesy so shall it be in the name of Jesus. Amen. A máa ṣe kí ni? A máa ń dá ìkólọ padà. Whatever that will be stolen away will be restored. The Bible said, he has swallowed up wealth. I will beat him, they will vomit them out. Wọ́n á ṣe kí ni sà? Wọ́n á bọ́ padà. Ohun gbogbo tí ọ̀tá gbé mì, ìrọ̀rùn náà máa ṣe kí ni wọ́n máa fi pọ̀. My God. Well, the last one, when mercy speak, yẹ̀yẹ́ máa ń di ayẹyẹ. Mockery will become a celebration. Ẹni tó ti yẹ̀yẹ́ lánàá. Oh my God. Láìsí ẹ̀rí, yẹ̀yẹ́ ò lè dá yẹ̀yẹ́. Fún mi ní ẹ̀rí Jésù kí yẹ̀yẹ́ mi lè dá yẹ̀yẹ́. Ẹ sà, tí àánú bá dé, kí ni mo sọ kó bá ṣẹlẹ̀? Yẹ̀yẹ́ á di ayẹyẹ. When mercy comes, mockery will become a celebration. The person that was mocked yesterday will become a celebrity. Ọ̀rọ̀ yẹn ò yé yín. Ó yé wa. Ẹni tó fi who are we talking? Oh, this one. Hey. Forget about her. Lẹ́sẹ̀kẹsẹ̀, when because God have turned things around for him or her. But guess what? Those who have mocked him will become those who will be celebrating him. One people know, who do you want to see? We want to see somebody like this. We want to see Prophet Joshua. We went to the same school together. We do this together. One people know, go and sit down. We went to the same school. It's not the story. God have turned things around for him. I pray for someone tonight. As you shout amen, though the number of people that have looked down on you, iye àwọn tó ti fojú pa ẹ́ rẹ́sà. Lórúkọ Jésù. The miracle that will make them tremble at your feet. Lórúkọ Jésù. Ìyanu tó máa jẹ́ kó tẹríba fún ẹ sà. Lórúkọ Jésù. Ìyanu tó máa mú wọn tẹríba fún ẹ mà. Lórúkọ Jésù. Ṣé àmì tó lè ó yá kó jáde? Oh my God. Mo ní ìyanu yẹn kó jáde. Ìyanu, oh my God. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ ní ayé Joseph now. The brethren of Joseph mocked him. We are going to see what will become of your dream. But guess what? Those who said what will become, we will see what will become of his dream. Guess what? They bow at his feet. What they are supposed to do willingly, they did it forcefully. Ìtẹríba tó yẹ kó tẹríba fún lẹ́rọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn náà gbọ́n, the brethren of Joseph, they were not wise. Indirectly, they were bowing for him, they were not aware. Ọ̀rọ̀ yẹn ò yé yín. Ó yé mi. Indirectly, sir,
They were bowing for Joseph. They were not aware. Number one, ẹlòmíì ni pé obìnrin pé lọ́nà wo ni prophet ẹ̀kan náà ti bow fún ẹ̀sà ẹ̀mẹ́ta náà bow fún Joseph. Number one, when they put him in the pit, you can never put someone in the pit and you stand up, putting them inside the pit. You will bow before you put them in the pit. Ọ̀rọ̀ yẹ òye yín. Téèyàn bá tó bá fẹ́ sọ̀yàn nù kòtò. Ẹni mo rẹ ní fẹ́ sọ̀yàn nù kòtò rí tó wá ní kó wá dìímú báyìí kó ní máa bọ̀. Chara, kò possible. You are going to bow because you want to throw that person in the pit. That was the first time they bow for him. That was the number one. Something number one. Number one. Esther, what is the number two? When the Midianites came, when they are about to sell Joseph, guess what? They went to the pit again where they threw him. They bowed the second time and bring him out. That was number two. Something number two. Number two. And the third time, when God have made Joseph a prime minister, when Joseph has gotten to the palace, when Joseph has gotten to this throne of grace, guess what? When others we are bowing down, they have no choice. They have to bow down. There is someone watching me tonight. The miracle that will make your enemy bow before you. The miracle that will make those who have mocked you to begin to celebrate you. As you shout amen tonight, receive that miracle in the name of Jesus. Amen. Money oya lórí àánú yẹn. Money kò rí àánú yẹn. Ta ni mo ń bá sọ̀rọ̀? Adàbọ̀ ta ló ní ọ̀rọ̀ yìí sọ? Ṣọ́kùnrin ni àbóbìnrin? Ṣọ́bìnrin àní àbọ́kùnrin? Èèyàn dúdú bíi tèmi àbí èèyàn pupa? Ẹni sanra ni àbẹ́bí tó lẹ̀ pa bíi tèmi? Àní mo tún sọ̀sà. The miracle that will make those who have mocked you in time past, that will make them look at you at the top, that will make them celebrate you in a grand style. Oh my God, listen to what the Lord told me. The miracle that people will stand for you at your arrival. Hey, ta ló ní ọ̀rọ̀ yìí? The miracle that will make people to stand for you at your arrival. Ìyanu tó máa jẹ́ káwọn èèyàn dìde fún ẹ nítorí o wọlé dé. Ta ló ní ọ̀rọ̀ yẹn sà? Lórúkọ Jésù, ó yá rí ìyanu. Oh my God. Mo ní lórúkọ Jésù kó rí ìyanu. Ìyanu tó máa jẹ́ kó dìde fún ẹ. Bẹ́ẹ̀, the miracle that will make you a global figure. The miracle that will make you a global recognition. Let me tell you, kò sẹ́ni tó máa yọ̀ mí bí ọlọ́sàn tẹ́lẹ̀. Ṣùgbọ́n àánú kan wá ọmọ yẹn rí sà, ó yí ìtàn rẹ̀ padà. Oh my God. The miracle that will make you a celebrity. The miracle that will make people stand for you whenever they call your name. That we are about to receive our Papa, our prophet in the Lord. Guess what? Everybody will stand up. They will give you a clapping ovation. Who am I talking to? Who is the owner of that prophecy? As you shout amen, as you type amen, wherever you are watching me for those that are watching secretly, secret viewers, the secret admirers, and those that are with me online, I prophesy, because you are typing amen and you are shouting amen wherever you are watching me from, the miracle that will make those who have mocked you come and bow at your feet, the miracle that will make you a global figure, the miracle that will make people celebrate you suddenly, the miracle that will make you, that will attract favor upon your life. As you shout amen and you type amen, I prophesy tonight, receive amen. Ẹ jẹ́ gbàdúrà bí méjì sí ká parí fóònù. Ohun mo ti sọ, ohun mẹ́sàn-án tó máa ṣe, ohun mẹ́sàn-án tí àánú ṣe. Kí ni nǹkan tó lè mú àánú wá? Bíbélì sọ kankan, èmi yóò ṣà fáwọn tẹ́ni tó. Oh my God, màá fún aláàánú lèmi yóò fi àánú hàn fún. If you want to attract mercy, you must be a merciful person. Yes. That's number one. If you want mercy, you must attract mercy. Light charges attract, unlike charges repel. Ṣé mo get here? Yes. Ẹ má bínú in law school. Don't say that prophet ó ti gbé gbági. Light charges attract, unlike charges repel. Then if you need the mercy, you have to work for mercy. Oh yes. For the merciful, the Bible says, I will show mercy. If you need mercy, show mercy. Be a merciful. I used to tell people, Abraham would have lose it. And teacher, please correct me. Maybe I made a mistake. Money light charges attract, unlike charges repel. Mo rántí ìgbà tá a ṣe physics ni o. Bẹ́ẹ̀ni kí n tó padà di ẹni tó padà ṣàkáǹtì o. Bẹ́ẹ̀ni ó jẹ́ pé inú Jésù láti padà wá ṣàkáǹtì báyìí. Àdúrà náà ni àkáǹtì wa. I told you, I used to tell people, if
oh my yes it's true talk sir bẹ́ẹ̀ ni thank you God bless you àwọn tó tíṣì nìyẹn ìmọ̀ kankan tèmi bẹ́ẹ̀ ẹ sà ká ní assuming Abraham was not a merciful person he would have lose the angels that he entertained. After he entertained those angels, that was when they gave him his heart desire. Also, if blessing people is part and parcel of your life, sir, ma, the day you will bless an angel, you will not be aware. Tí ìfífúnni bá wà nú ayé rẹ tó ti wà nú ara rẹ sà, ọjọ́ tó bá máa celebrate angel tó bá máa fún sà ó ní mọ̀. Tọ́jọ́ tó máa ra áńgẹ́lì lọ́wọ́ ó ní ṣe kí ni ó ní mọ̀ fún aláàánú lèmi yóò fi àánú hàn fún. That's number one. Number two, if you need the mercy of God, number two thing that you must do, you must be a prayerful person. Then number three, tó o bá máa ra àánú gbà má fi ìdá mẹ́wàá ṣeré má fi ọrẹ ṣeré má fi eléyìí tún lè má fa àwọn if you have a parent tó o sì lóbi má fa àwọn òbí rẹ ṣeré both the father and the mother take care of them. Àdúrà òbí lágbára lórí ọmọ àdúrà ìránṣẹ́ Ọlọ́run lè sà àdúrà gbogbo àdúrà àwọn tó ò ní tí wọ́n tẹ́bi ń pa mo ti rí èèyàn kan jẹ́ pé ẹni yẹn kò sí kankan lọ́wọ́ wọn èmi dẹ̀ lẹ́yìn ìgbà tó máa dé mo ní rà pé 1,500 naira lọ́wọ́ wọ́n dẹ̀ sọ pé wọ́n fẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n mi ò lè kọrin dáàdì ẹjọ́ ìṣàánú wa nǹkan máa pọ̀ lọ́wọ́ àwọn èèyàn mi mo ní kí la máa ṣe báyìí mo ní 1,500 lọ́wọ́ mo ní ẹgbàá 1,000. Àwọn bàbá tó jẹ́ pé wọ́n ju àwa lọ gidi ni o bàbá yẹn wọ́n ní ọmọ mẹ́rin àti ìyàwó àtọmọ tó gbé lọ wọ́n jọ bí mẹ́jọ. When they took that 1,000 naira home and they ate that night their spirit ó possible ẹni ń jẹun ó máa fún ẹni tó fún tọ́lọ̀ ń lò fún owó yẹn ṣáà máa fún wọn lépè ní. kò lè fún wọn lépè. inú á máa dùn kọ́ má gbàdúrà nítorí inú wọn dùn bó ṣe ń jẹun yẹn because the Lord have used you to take away their hunger. Without you praying, without them praying, God is already praying for you. That is what a lot of people do not know. Our Papa Adeboye said something. There is no prayer. He said something. There is no prayer of blessing. It is what you sow that you will reap. The Bible, oh my God. Nǹkan tó bá sow, nǹkan tó bá gbìn ló máa kásà. Kó ṣe wá gbàdúrà, kó máa dúà gbàjù èmi lọ, kó máa wẹ̀ gbàjù mi lọ, kó wọnú bíríbírí 71 days. Oh Lord, bless me, bless me, bless me. Kó máa fatare break. Kó má làgbàdo kó yáṣọ sódì kó ní no bless me I need your blessing I need your divine turn around Lord come and lift me up. Ọlọ́run wò pé ara ẹ̀ ò yá ó dẹ̀ sọ̀dá mẹ́wàá ó ṣètọrẹ àánú ó tọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run àwọn aláìní wà lọ́gbẹ̀rẹ̀ you fail to take care of them you are not taking care of your parents no ibo làdúrà tí wàá fẹ́ gbà lẹ́yìn lórí máa wò pé aláìsàn lélẹ̀ this one is just wasting his or her time on prayer. The devil you can kill the enemy. You can destroy the power of darkness, but if you need blessing, it is what you sow that you will reap. Nǹkan tó o bá gbìn ló máa kásà. Mo sọ fún àwọn ọmọ ọjọ́ mi lọ́jọ́ kan, mo yìí sọ fún wọn láìpẹ́ kan ni. Mo ní àbí pé àwọn tó máa ní ìdìrànlọ́wọ́ yẹn máa mọ̀ gbà tó sẹ́ndì owó sí mi. Bí n bá ti rí ṣéǹjì bàbá yìí, ọjọ́ tí n bá rí kankan, mo ní rí kọlù. Yọ̀ọ́ tí bá ti rí bó bá jẹ́ 10,000 lọ́ta fi ta mí lọ́rẹ̀ bó jẹ́ 20,000 naira. Ìgbà àárọ̀ ọjọ́ kejì báyìí, màá kọ́ máa rí dádì. Ẹjọ́ ṣàánú wa ẹ ràn wá lọ́wọ́ àwọn ọmọ yín ò tí jẹun ẹsẹ̀kẹsẹ̀ mo ti di biological father àwọn ọmọ ọlọ́mọ àwọn ọmọ yín ò tí jẹun ìgbà kan ò tí ṣe àwọn kan ò tí ṣe and I don't have the grace to look away mo mọ ọmọ yẹn ṣe títí ẹjọ́ títí tó wù yẹn máa fi padà tán èyí tèmi gan máa wá rí nínú 20 ó lè má ju 2,000 naira màá ṣàwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run olúwo ṣe o tó tiẹ̀ mú olómi fún inú dídùn àwọn kan. Abájọ the way everything the Lord is doing in my life I don't know I don't merit it. It's not by my prayer, it's not by my fasting, it is the blessing of God. Thank you biological father. Mo di biological father lójijì ni wàá máa gbọ́ àwọn ọmọ yín ò tí ì jẹun àwọn ọmọ tí mi ò mọ̀ gbà tọ́ bí wọn àwọn ọmọ ọ̀tọ̀ ní òní lè mi jẹ́ àwọn yẹn lè máa jẹ́ arógundádé báwo ni òní àti arógundádé ṣe papọ̀ ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run it is what you sow that God will do for you. That is the 3 ways. Number 1, show mercy for you to receive mercy. If you need mercy of God. Number 2, be a prayerful person. Let prayer attract mercy. Then, tó ti kọ́kọ́ ṣàánú, wá fi àánú náà wá fi àdúrà gbé àánú wọlé fún ọ̀sà. Number 3, tọ́jú òbí rẹ o. Ẹlòmíì wà lẹ́kọ̀ọ́, òbí ẹ̀ wà lẹ́kìtì.
òbí rẹ̀ ò tí ì jẹ kankan ìwọ́n ń jẹ tọ́kí yẹn máa padà lanà lẹ́nu ẹ̀ wọ́n sọ pé ìyá rẹ̀ àjẹ́ ẹ̀sà kí ló dé tí ò jẹ́ nígbà tó wà kékeré bàbá gbogbo olú God bless you ma bẹ́ẹ̀ ni wọ́n ní ìyá rẹ̀ àjẹ́ ó ṣe jẹ́ kí ló dé kò jẹ́ ní kékeré ó lọ school ó lọ university kò padà jẹ́ ó ṣe jẹ́ ó jẹ́ níta wọ́n wá ní pé you have to run away from your father run away from ìwọ ò ṣe tiẹ̀ náà mú ìwé mímọ́ ṣẹ bẹ́ẹ̀ni tọ́jú ìyàwó ẹ̀sà kí ìyàwó oh my God ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó bá ti fẹ́ bá ìyàwó ẹ̀ ibi eléyìí ló máa káwọn èèyàn lára ó máa dùn àwọn ọkùnrin tó bá ti fẹ́ bá ìyàwó ẹ̀ náà ṣe pọ̀ nínú ẹ̀ máa ń dùn bẹ́ẹ̀ni my dear má wọrí èló ló ti ẹ̀ pé bàtà yẹn ná èló ló pé ṣọ́ọ̀bù yẹn mo rí pé ṣọ́ọ̀bù yẹn ti joro mo rí pé ọjà yẹn ò lọ di ṣọ́ọ̀bù yẹn kò lọ smoothly mọ́ má wọrí I will give you 100,000 naira máa fún ẹ 100,000 máa wàá fi kún ṣọ́ọ̀bù ẹ obìnrin náà ọpọlọ mélòó ló wà lórí wọn òun náà inú àti dùn lẹ̀ àti tara lẹ̀ tó bá ti ṣe nǹkan tó máa ṣe báyìí tó bá ti dọjọ́ kejì dáàdi wa ṣe ìgbàgbé nǹkan tẹ́ promise mi dáàdi wa tó ní pé ṣe ìgbàgbé tí dáàdi bá máa gbójú sókè what do you mean what are you talking about jọjọjọjọ ó tiẹ̀ láàánú mi ṣá ó rí gbogbo nǹkan tí mo ṣe nulẹ̀ yìí nígbà tó ti gòkè ó ti sọ ó ṣe kí ni ó ti gòkè ó ti sọ ojú máa ṣéǹdì lẹ́sẹ̀kẹsẹ̀ ni bẹ́ẹ̀ ni yàyà ni pé ó dẹ̀ promise yẹn yín fúnra yín lẹ sọ kí ní ìlàlẹ́ àná o kẹ́ ẹ máa fún wa nǹkan báyìí ọkùnrin ọkùnrin mi aṣọ tó ti rà fún ìyàwó ẹ̀ lọ́jọ́ wedding náà ni kò ra aṣọ December fún rí a ní kí ló fẹ́ fi ṣe kò ra ọkùnrin mi oh my God inú àwọn obìnrin yẹn máa dùn sí pé bàbá yìí sọ̀rọ̀ àwọn tí yín náà dẹ̀ wà lára yín ọkùnrin mi kò mọ sáìsì bàtà tí ìyàwó ẹ̀ ń lò tábà ní pé kó lọ ra inners bra tí ìyàwó ẹ̀ ń lò kò mọ sáìsì ẹ̀ á ní pé èmi kí n lọ sọ́jà kí n lọ ra ẹ̀ sọ̀rọ̀ that does not stop me from being a minister of God I buy it mo mọ sáìsì ẹ̀ àti tòkè àti tìsàlẹ̀ àti màá dìdí lọ sọ́jà màá rà á fún ok elodi eléyìí ni mo rí tí mo like eléyìí ni mo rí tí mo like eléyìí ni mo rí tí mo like màá kó gbogbo ẹjọ madam mọmíṣẹ́ ìbínú ẹ bá mi rò ẹ lọ wọ mo like ẹ bẹ́ẹ̀ ni dandan ni nígbà tó o bá múnú ìyàwó rẹ dùn láì tí ẹ gbàdúrà tó bá ní God bless you ẹ sà God will bless that man but you are not o ra aṣọ fún ìyàwó rẹ rí under rẹ o ra bàtà tó ń lo size bàtà ẹ o mọ o ṣe kankan tó bá ti bá sùn wàá wá máa ṣe àwọn ìlérí 1930 àwọn ìlérí lóríṣiríṣi vision 2020 làwà àwọn 2021 làwà wàá wá máa ṣe vision 2030 yẹ pé ìwọ gan mọ̀ pé vision 2030 yẹn kò lè wà fulfill wàá máa ṣe vision 2030 fún. mọ́mí yes daddy give them lecture tí ẹ wà lára ẹ náà tí yín wà lára yín tí yín wà lára yín ẹ̀yin mọ́mí náà tí yín wà lára yín o má gbàgbé sà ìwọ náà tó o bá máa kí ọkọ rẹ nǹkan obìnrin mi ò kúnlẹ̀ kí ọkọ rẹ rí kò kọ́ bẹ́ẹ̀ ni bí nǹkan tó sọ́nu bible study lẹ́nu obìnrin yẹn ni pé màmá yẹn ni pé báwo ni ẹ̀hún ó pe ọkọ wọn pé kí orúkọ wo lẹ fẹ́ jẹ́ máa pè yín ìwọ náà tó bá má gbàgbé orúkọ wo ló ń pe dáàdì yín nulẹ̀ ọpẹ́lọpẹ́ kó bímọ ká ní dáàdì yín ò bímọ kẹ́lẹ́ tí bímọ tọ́pẹ́ báwo ni ṣàlàfíà ni ọkọ ìyàwó ló ń kí ọkọ ẹ̀ bẹ́ẹ̀ o ẹ pẹ̀lẹ́ alpha báwo ni ṣẹlẹ̀ mi ó ti ẹ̀ wá ní respect fún mọ́ bójọ́dún kan ó dẹ̀ gbà lọ́wọ́ rẹ̀ bíbélì dẹ̀ ni pé ẹ̀yin aya ẹ máa fi ọ̀wọ̀ fún ọkọ yín yes so tell them sir ẹ jájọ tell ourselves ní báyìí obìnrin mi kò kúnlẹ̀ kí ọkọ máa gbẹ́lẹ̀ òun náà I call him baby ẹni ẹlẹ́ni arúgbó ọkùnrin nígbà tó bá pè ń baby ẹ̀dẹ̀ tó fẹ́ béèrè owó jẹ lọ́wọ́ baby ta ló yẹ kó fún baby lówó ẹ sà mọ́mí mi ò kúnlẹ̀ kankan rí tó bá ti jí lórí bẹ́ẹ̀dì báyìí alpha how are you o mo wò kan lọ́jọ́ kan mo wà opportuned sweetheart thank you mo like ìrọ̀ orúkọ bẹ́ẹ̀ yẹn mo wò kan lọ́jọ́ kan mo lọ ṣe sọjí nílùú yẹn ni mo bá rí ìyàwó bó ṣe fẹ́ kọ́kọ́ ẹ̀ ń bá rí tó ṣe láti kínní Bàdéolú ẹ pẹ̀lẹ́ ọkọ ẹ ń Bàdéolú wáyà nǹkan ṣe ẹ níwọ̀n àgbà tẹ̀mí wà bíbá tẹ̀mí ló tó o bá kúnlẹ̀ nǹkan máa gbá etí ẹ ó ṣe àní tí sórí mo wá sọ ẹ ló sà ọjọ́ tó o bá ti kúnlẹ̀ kí ẹgbẹ́ ẹ mọ̀ ń wá nǹkan ṣe sọ̀rọ̀ rẹ̀ kò kúnlẹ̀ ó bá o gbómi wẹ̀ lọ bedroom
bẹ́ẹ̀ ni obìnrin mi toró ti bímọ tó ti ga Tọ́pẹ́ dáàdi yín ti dé ẹ lọ sáàbù dáàdi yín ló ń jẹ o obìnrin bẹ́ẹ̀ ni imagine Tọ́pẹ́ ló ń sáàbù ọkọ rẹ ló ń jẹ kí ni wọ́n ṣe ẹ wò mo ti ń bá àwọn kan ti ń bínú lórúkọ Jésù mo gbàdúrà àánú ò ní ṣe tiẹ̀ tì àṣẹ ni lórúkọ Jésù àánú ò ní ṣe tiẹ̀ wọ́n ní Tọ́pẹ́ lọ sáàbù dáàdi yín ló ń jẹ Tọ́pẹ́ tí ò bá bí Tọ́pẹ́ ńkọ́ torí Tọ́pẹ́ náà ti ga obìnrin mi kò ń dáná ọkọ ẹ̀ mọ́ ọmọ ọ̀dọ̀ ló máa fi yẹn fún ọmọ ọ̀dọ̀ ló máa ṣe gbá ọmọ ọ̀dọ̀ ló wá tẹ́ bẹ́ẹ̀dì ọmọ ọ̀dọ̀ wá padà gbọ́kọ̀ ẹ̀ wá lógun èṣù ni ẹ ṣàkóso ogun èṣù kankan ìwọ lógun èṣù ìwọ ló ṣínà fún èṣù mo gbàdúrà lórúkọ Jésù ogun èṣù ò ní wọlé rẹ mo gbàdúrà ogun èṣù ò ní wọlé rẹ mo gbàdúrà yìí àmì ni kí wọ́n ṣe ilẹ̀kùn àṣeyọrí tí ọ̀dájú ènìyàn tì ilẹ̀kùn àṣeyọrí tí ọ̀dájú ènìyàn tì látòní lọ ó yá àánú kó ṣí ayé rẹ rà àánú gbà oh my God mo ní ayé rẹ rà àánú gbà ìtàn rẹ yí padà àṣẹ ní ìtàn rẹ yí padà ìtàn rẹ yí padà ìtàn rẹ yí padà lórúkọ Jésù omijé ohun rere tó ń sunkún rẹ àmì tó lè ní o ṣe o omijé ohun rere tó ń sunkún ẹ every good thing that is making you to cry that you have been looking for lórúkọ Jésù ó yá lọ gbà báyìí daddy continue we are enjoying your speech Ben no don't come don't. lórúkọ Jésù omijé ohun rere tó ń sun ẹkún rẹ yẹn lórúkọ Jésù látòní lọ ó yá àánú kó yọ̀ǹda rẹ̀ mo ní lórúkọ Jésù àánú yọ̀ǹda rẹ̀ lórúkọ Jésù ó yá lọ gbà padà ayé rẹ̀ rà àánú gbà ó gba ayé òní borí rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ dayọ̀ Jésù Olúwa wá. God bless you daddy, God bless you mommy. I love you all with the love of God. I remain your humble prophet, Prophet Joshua Oni. Bẹ́ẹ̀ni ṣé ìgbálẹ̀ yín ṣì wà lọ́wọ́ yín o Sam kí mo ní ẹ̀ka sí ìgbálẹ̀ yẹn. Psalm 140. Ada fún yín sá Psalm 140 ẹ bá mọ́ṣùṣù ọ̀wọ̀ bẹ́ẹ̀ni bá mọ́ṣùṣù ọ̀wọ̀ àwọn Yorùbá máa pè ní kíni òṣùṣù ọ̀wọ̀ òṣùṣù ọ̀wọ̀ ni ohun gbogbo tẹ́ ẹ jọ gbé ẹ̀yin tẹ́ wàá lo òyìnbó tẹ́ ẹ nígbàlẹ̀ tó jẹ́ búrọ́ọ̀ṣì lẹ́yìn máa ń lò ẹ mú jáde o mo sọ pẹ̀lú àná kí ni Psalm tẹ́ ẹ kà sí lánàá Psalm 35 àbí so èmi ẹ lọ ka Psalm 140 sí omi tẹ́ ẹ ń gbàdúrà sí yẹn ẹ lọ ka Psalm 126 sínú ẹ bẹ́ẹ̀ni but ìgbálẹ̀ yẹn Psalm 140 ní kẹka sí lónìí májẹ̀mú tó wà nínú ilé tẹ́jọ́ ń gbé tẹ́ ń gbé yẹn tó ní ohun rere ò ní wọlé yẹn mọ́ tó ní ohun rere tẹ́jọ́ tẹ́ ẹ ti kó wọbẹ̀ kó bàjẹ́ mọ́ yín lọ́wọ́ kẹ́ ẹ má padà rà mí tó o bá ṣàmì bó o bá ti ń lò gbálẹ̀ yẹn lórúkọ Jésù májẹ̀mú yẹn kó laná sọ. Àmín. mo ti ṣe iṣẹ́ ìránṣẹ́ ní ṣọ́ọ̀ṣì kan tí mo ti lọ ṣe prayer rí nígbà tẹ́ni yẹn máa padà dé ní ọjọ́ kẹta ó ní sà nígbà tóun máa dé tóun fi gbálé ó ní àyàn cockroach táwọn pa nínú ilé tóun pa ó lé ní 100 ó ní mo ní pé ṣé sọ́kàwé wà ní yàrá yín ó ní dáàdì rẹ̀ tó sọ́kàwé di o I don't know where it come from ó ní àyàn tó wà nílé ó dẹ̀ tó ní ó tó 100 ó ní ọ̀sẹ̀ tó tọ̀lé okay yesterday Psalm was 140 okay èní ni okay yesterday Psalm was 140 ẹ má bínú ẹ lọ ka 35 sílé ní 35. 114 tani. Mẹ́ta 3 times. ọ̀sẹ̀ tó tẹ̀lé náà award contract fọkọ ẹ̀ mo gbàdúrà àjọ̀nú tẹ́ ẹjọ́ ń gbélé tí wò mọ̀ tó ń lé ire jìnnà sílé yẹn ẹlòmíín ní pé ìlú òyìnbó lòún gbé kò determine àwọn àjọ̀nú ibi kan lè tẹ̀lé láti Nàìjíríà wọbẹ̀ yẹn á dẹ̀ máa bá yín gbélé tẹ̀yìn ẹ̀ mọ̀ mo pa ní àṣẹ àjọ̀nú tẹ́ ẹjọ́ ń gbélé tẹ̀yìn ẹ̀ mọ̀ tó ń lé ire jìnnà sílé yẹn lórúkọ Jésù ó yá nípasẹ̀ ìgbálẹ̀ iná kó lé wọn jáde. Àmín. ọ̀rẹ́ rẹ̀ dayọ̀ Àmín. ó yí padà Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Tomorrow is day 21 ó ti parí náà o then tomorrow will be the last day for 8 p.m. Nigerian time so from tomorrow I will tell you the next day the next time for the next one but ọ̀la la máa parí àdúrà sí ìgbálẹ̀ yẹn àti brush lọ́dọ̀ ẹ̀yin tẹ́wà lóyìnbó so ẹ mú pàdé Ọlọ́run ní ọ̀la 8 p.m. Nigerian time mo dẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo ti rò pé dátà yẹn gá ti tán ni
bí wọ́n ti ń gbìyànjú àti subscribe látàárọ̀ àwọn èèyàn ló kó káàdì fún wa tàbí subscribe a dúpẹ́ pé kò tí tán so a máa gbìyànjú a máa lọ ṣe é sìn mo mọ̀ pé kò gbọ́dọ̀ tán so ẹ̀yin tọ́lọ́run ti ń lò fún program yìí lórúkọ Jésù ayé yín ò ní ṣàwárẹ̀ ẹ ò ní ṣaláìní mo ní ẹ ò ní ṣaláìní lórúkọ Jésù ẹ ò ní ṣaláìní ohun ẹ̀yin kan pé yẹ kẹ́ ẹ ti ṣe mo gbàdúrà ìyanu tẹ́ ó fi ṣe lọ́pọ̀lọpọ̀ Ọlọ́run mi yọ̀ǹda rẹ̀ fún mi ohun àwọn kan pé kan ti ṣe àwọn kan dẹ̀ dúró pé no daddy birthday surprise là wà nífẹ̀ẹ́ yín ẹ má wọrí ní gbogbo ọ̀nà tẹ́ ẹ ti fẹ́ tẹ́ ẹ ti ń lò tọ́lọ́run ti ń gbà lò yín láti day one fún program títí tó máa fi pọ́ǹdé 30 tó jẹ́ birthday yẹn lórúkọ Jésù látòní lọ Ọlọ́run mi á máa gbé yín ẹ ò ní ṣaláìní ẹ ní ò ní ṣaláìní sá ẹ ò ní ṣaláìní mo ní lórúkọ Jésù ẹ ò ní ṣaláìní ẹ̀yin tẹ́ mo ti ní kẹ́ lọ wá mọ́tò lẹ́sẹ̀ tí ń wá mọ́tò kẹ́ ti lọ ná mọ́tò Joshua àti Bọ̀dé ṣé ẹ ti lọ ná mọ́tò ẹ lọ ná mọ́tò mo fẹ́ gbà lọ́wọ́ mọ́tò tá a máa gbé lọ orí òkè lórúkọ Jésù ọ̀rọ̀ yín máa dayọ̀ ẹ ò ní ṣaláìní òun a ó máa yàn á dẹ̀ máa gbé ọ̀gá Jésù Olúwa wa. àmín lórúkọ Jésù. ẹ̀yin tẹ́lẹ̀ ti ní birthday ẹ̀yin tẹ́lẹ̀ ti fẹ́ surprise birthday lórúkọ Jésù yín retí surprise o ẹ má sọ pàṣẹ ráìsì wa náà à ń retí birthday surprise náà bẹ́ẹ̀ni April 30 náà ni ó ti dé tán báyìí lórúkọ Jésù gbogbo wa pátá a máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ìbànújẹ́ kò ní wọlé wa ìbànújẹ́ ò ní wọlé wa God bless you sir God bless you ma I love you all with the love of God for prayer and counseling àbọ̀lọ́run fẹ́ fi kọ́kọ́ sí ẹ lọ́kàn pé prophet ẹ má bínú ẹ send account number mi àbáyé bẹ́ẹ̀ ni ẹ má bínú kò mọ́ ńlá ni o bẹ́ẹ̀ for prayer and counseling 0039462147 prayer and counseling 0039462147 that's my prayer line then that's my prayer line God bless you that's my prayer line tọ́nà bá rẹ̀ fi kọ́kọ́ sí yín lọ́kàn láti fi ràn wá lọ́wọ́ ẹ lè pe nọ́mbà yẹn ohun gbogbo tó bá máa necessary àti fi lé yín lọ́wọ́ máa fi lé yín lọ́wọ́ lórúkọ Jésù gbogbo á máa lẹ́rìí. àmín Jésù. ẹ má gbàgbé ọ̀rọ̀ kí la máa fi ń parí ẹ̀. èmi Joshua lè rí kan. pariwo ọ̀rọ̀ yẹn pé èmi lè rí kan o. èmi Joshua lè rí kan. God bless you sir God bless you ma let us meet 8 p.m. Nigerian time. If you are yet to subscribe to our YouTube channel go and subscribe to the YouTube channel Prophet Joshua Oni and our Facebook page is also there and our Facebook group. Go and subscribe to it lórúkọ Jésù ọ̀rọ̀ yín máa dayọ̀. àmín. èmi Joshua dẹ̀ ní ẹ̀rí kan. èmi Joshua lè rí kan. táìpù ẹ̀ dáadáa pé èmi Joshua lè rí kan. èmi Joshua Adéníran lè rí kan. àwa parí ẹ̀ pẹ̀lú eléyìí I'm in my season of double testimony. I'm in my season of double testimony. I'm in my season of double restoration. I'm in my season of double restoration. Make sure you type that word wàá wá lọ send ẹ̀ káàkiri bójórí Instagram bójórí Facebook bójórí gbogbo ẹ̀ I'm in my season I'm in my month of double restoration ẹni bá fẹ́ bá bínú sí kó bínú kú bẹ́ẹ̀ni ẹni bá bínú sí ìyanu rẹ̀ ló mọ orúkọ Jésù wọ́n máa ya wèrè. àmín Jésù Kristi. Don't forget it type that word you can put it on your Facebook you can put it on your status àbí WhatsApp status ṣé àgbé káàkiri káwọn èèyàn lè mọ̀ pé àánú kan ti form write that word I'm in my season of double restoration. I'm in my season of double restoration. I am in my season of double blessing. I'm in my season of double blessing. I am in my month of double breakthrough. I am in my month of double breakthrough. God bless you sir God bless you ma I love you all with the love of God do have a lovely night rest.